Àkànní o. Gbogbo kówó ọ̀tá lórí ẹ. Ṣé kó tún máa rọ́dùn mí láyé? Àṣẹ gbogbo ọjọ́ lọ́jọ́ kejìlá bá ti bọ́ sí nínú oṣù kejìlá yájọ́ ọjọ́ ìbí ìwọ. Ó béèrè ìgbà tó ń pàjánù fún akéwì nínú ayé. Akéwì ìgbàlà nínú ìjọ. Mo lọ́mọ olúwo ní ẹ̀wọ̀n lọ́mọ Ẹ̀gbá. Mo ní bo lẹ́gbàá ọ̀nà wo mọ gbọ̀ngàn lé bàbá ìwọ. Mo ní wọn ò ṣèwádìí tí n bá débi àjànàkú akéwì abẹ́rẹ́. Ọmọ bo gangan ní bàbá tó bí ẹ lọ́mọ lẹ́gbàá lé. Orí mo máa bá ẹ lọ́wọ́. Ọmọ wèrè ní Big Daddy, ọmọ wèrè Big Daddy. Alẹ́ pọ̀ ní o. Gbogbo kówó ọ̀tá lórí ẹ. Ọmọ wèrè Big Daddy. Bàbá o, ìgbà àgbẹ̀ bá dóko làárọ̀ àgbẹ̀. Ibi a bá ti rí ṣẹ̀kẹ̀rẹ̀. Ẹ bá fi ọmọ wèrè Big Daddy sí. Ohun tí wọ́n ń ṣe níbẹ̀ ti kúrò nípò kẹ́lẹ́. Wọ́n sì ní kí wọ́n. Ọmọ wèrè Big Daddy. Alákòóní o. Tó bá ti ṣe tán lára lórí kọ́kọ́. Ọmọ wèrè Big Daddy. Ọmọ wèrè Big Daddy. Akéwì ìgbàlà nínú ìjọ. Ọ̀ràpọ̀ yìí ni mí akọ́rọ̀ síkùn bí àgbà. Bàbá o, wọ́n ní o máa kọ́rọ̀ síkùn bí àgbà rẹ̀ ó pé mo tó máa ń pè é Big Daddy sọ fúnra wa. Bàbá tó rẹ ẹnu mi bá wúwo òkú àgbà ni mo jù. Ọmọdé tó bá mi kú àgbà sọ́rọ̀ àgbà bá ń tọ́wọ́ lẹ́nu wú wọn mi ò lò. Ọba dá mi fẹ́ dé ọmọdé ìgbéyàwó àgbà. Ọmọ àjọké o, alákòóní o, lórí ọmọ. Ọmọ tábò ń fẹ́ yọ máa dún díẹ̀ díẹ̀ lórí ọlọ́run ọba. Ọmọ tábò ń fẹ́ ojúlówó ọmọ lálákàn. Àkàndá ọmọ bí ẹdun niyí. Adániwáyé ló ṣe ibẹ̀ kì í ṣèyàn. Bí ilé ayé ṣe lè hùn kó lé kókó tó. Ọmọ tá a bá pè lákànní. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ wípé ojúlówó ọmọ tó yege ni. Ó dá jẹ́ ti ẹ̀ kọ́kọ́ rìn ẹ̀ ní gàjì. Jẹ́ ń kọ́kọ́ sí ẹ̀dẹ́ làwọn bàbá tó bí ẹ lọ́mọ. Mo gbọ́ fọ́mọ wọn nígbèyìn lẹ́gbàá lé ní ẹ́. Ìgbèyìn ní mo tú ò. Ọmọ ṣíkìtì. Ọmọ òrógbà. Ọmọ torú. Ọmọ akẹ́yìn ló mọ bá jẹ. Ọmọ wèrè Big Daddy. Ọmọ wèrè Big Daddy. Jẹ́ kó ṣe gbogbo ẹ̀tàn ọmọ wa. Nílé bàbá yìí. Ajá ò ní já wọn lẹ́yìn ẹ̀kọ́. Ọmọ wèrè Big Daddy. Máa gbọ́ o bá àbára mi lé lókù nílẹ̀ àwọn bàbá tiẹ̀. A ò gbọ́dọ̀ jáwé lọ́ba lórí. Bàbá yìí la gbọ́ ìwà ló kọ́ bàjẹ́. Máa gbọ́ nílé bàbá tó bí ẹ lọ́mọ. Ọmọ dúró gbọ́ngàn ọlọ́pàá lójọ́. Nílé bàbá tó bí ẹ lọ́mọ. Ẹ̀rọ lọmọ oníyàn kókò lójú ìjẹ̀fẹ́ ṣúlọ. Ọmọ wèrè Big Daddy. Ọmọ ewúrẹ́ jẹ́ ewúrẹ́ ìjẹ́wé kó sọ́ra ní àwọn bàbá tiẹ̀. Ọmọ ìwádìí àgbòdo lọ́wọ́ òkú. Ọmọ wọ́wọ́ ló sì dé. Yùmùyùmù ló rọ̀. Ilé bàbá yín lọ́jọ́ sí. Mo ní kó fowó lé bàbá tó bí ẹ lọ́wọ́. Ṣé wọn náà wà pa gbogbo kìíní? Ògùn náà lè bẹ́ẹ̀. Ọ̀rọ̀ káàdì ló wà lọ. Ó tún bẹ̀rẹ̀ kejì. Mo tún kú wọn lẹ́gbẹ́. Nílé bàbá tó bí ọlọ́mọdé gbà lé, wọ́n mọ mi sẹ̀mísẹ́mì ní mẹ́ta. Bàbá yìí máa lọ gbálùkù odò ògùn lẹ́gbàá lé. Ọjọ́ ẹ̀ tí mú kò rú yín nínú rí, kò bá yín lórí, ẹbí ń fẹ́yàwó, Ọmọ wèrè Big Daddy. ẹbí ń wẹ̀ ara ògbọ́n yín, wọ́n tún wá já mi tọ́ bá ń dára pàdé mẹ́ta. Ẹ bá fọmọ wèrè láìdé orúkọ ẹ̀. Olúmọ lẹ́gbàá lé, bàbá tó bí Ọmọ wèrè Big Daddy. Olúmọ. Ó ní wọ́n dúró èyí ṣàṣemọ, ìjà yóò ní bí ẹ̀rọ òní tààràtà. Alájọkẹ́ ò, òun ló ń ṣe pàtàkì fún àgbẹ̀wò. Ó ní wá bóun kọ́kọ́ òun. Ó dẹ̀ jẹ́ ń bá délé bàbá tiẹ̀ náà lóhu kó lè mọ̀ pé aya tó fẹ́ àwọn náà nílé bàbá tó bí lọ́mọ. Ìlẹ́ o, ọmọ olówó, ọmọ àjílẹ̀ kéde, ọmọ àjílẹ̀ àlàṣọ́ o, ọmọ òjò máa jẹ. Ọmọ wèrè Big Daddy. Ọmọ tó bí wọn lọ́mọ. Ọmọ wèrè Big Daddy. Wọ́n kó ka ẹ̀gà méjèèjì lẹ́nu. Máa gbọ́ ìran bàbá yín ló wù kì í wíwú. Àbí ìlú wúlò kì í ọmọ yín ló wù. Olórí lọ́jọ́ ìjọ sí o. Ilé bàbá tó bí ló wù. Ìgbà tá a gbọ́
lọ kí bàbá wọ́n tó máa lọ kí bàbá tó bí wọn lówu ìgbà kan débẹ̀ ọmọ sunkún ọmọ òdàkẹ́ ẹkún wọ́n wá béèrè pé kí ló ń pọ ọmọ lẹ́kún wọ́n ṣèwádìí ẹ̀ títí wọn ò rí bàbá wá gbádé kúrò lórí ó gbé lórí ọmọ bá dákẹ́ ẹkún sísun kò pẹ́ kò jìnnà wọ́n tún gbádé òun kúrò lórí ọmọ tún bú sẹ́kún wọ́n tún ní kí ló dé wọ́n tún wá gbádé lé lórí ọmọ tún dákẹ́ ẹkún sísun wọ́n ṣe ń kí bàbá yín lásìkò gbadé àtẹ́wọ́ mẹ́wẹ̀ẹ̀wá ni bàbá yín fi ń gboyè lówu ẹ̀yin lọmọ dúdú yẹmí pupa ìyàwó ẹ̀ náà tún pupa ọmọ wèrè bí nílé bàbá wọn lówu èmi ò rẹ́ni tó burẹ́ wà lówu ewúrẹ́ tó burẹ́ wà nílé bàbá yín lówu ohun ẹbọ ni àgùntàn tó burẹ́ wà nílé bàbá yín lówu ohun ẹbọ ni kódà níbi wọn burú dé lówu bàbá obìnrin bá tún burẹ́ wà nílé àwọn bàbá tiwọn wọ́n tún fi ṣohun ẹbọ ẹ wo bọ́lájọ kẹ́sẹ̀ ń dàn ẹ wojú ẹ̀ bó ṣe kúrégé olójú wọn gba fẹ́ǹsà olójú wọn gba fẹ́ǹsì olójú wọn gba mọ́tò ńláńlá lolójú tájọ kẹ́ni ayé alákàn yóò ikú òjijì òní pa ẹ́ o. ṣé ẹ tó ń gbọ́dọ̀ àwọn àgbà kan sọ nípa ẹ̀ bàbá ò ṣé kí n máa wí lọ sọ́nà fún mi ò ní á ọ̀rọ̀ àwọn àgbà kan sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ alájọkẹ́ ó ní epo dùn ún jẹṣu ìkẹ̀tẹ́ dùn ún rògbò ó ní obìnrin dùn ún gbàsùn jọ ọkùnrin lọ ó ní tó bá bẹ̀rẹ̀ ọláyùngbà ó bá tàkàtì ọláyùngbà bóbìnrin àgbóbìnrin bá ń bóbìnrin ṣe ó ní bí ewo bí kókó bẹ́ẹ̀ ló ṣe máa ń rí bọ́kùnrin àtọkùnrin bá ń bóbìnrin ṣe bí ikú ló ṣe máa ń rí lójú wọn adániwáyé ṣe dákọ gbọ́dọ̀ dábò alájọkẹ́ ikú ò ní pa ẹ́ ohun tó ń pa ẹlẹ́rìí nílé alákọ̀ọ́lẹ̀ ayé òde ìgbà ẹlẹ́kùn kò ní ológun ọ̀nà alákọ̀ọ́lẹ̀ yóò sáré súnmọ́ mi síbí tó tó di pé bàbá dá mi fẹ́ máa lọ lé bàbá ẹ̀ lágbára òkúta ayé bó ṣe sọ pé kò ní dáṣe mọ́ alákọ̀ọ́lẹ̀ kò ní síláàkì kò ní nọ́ọ̀kì ọmọ wèrè big daddy kò ní fẹ́ pò bí táyà mọ́tò kò ní nọ́ọ̀kì bí ẹ́ńjìnì ọkọ̀ àwọn ọmọ adá òkú dáràn kò ní fẹ́ kò ní jò kò ní àwọn tó máa dá láyé orí o ní ọ̀rọ̀ wọn àgbàkọ fún ẹ tó bá ṣe pé tiẹ̀ lọ̀tà ń gbáríjọ wí níbi alákọ̀ọ́ni yóò yé wọn pẹ́ nìkan kì í gbọ́ sọ́lọ́ abẹ́rẹ́ lómi.